gbogbo sọ fáyé pé. Àyífẹ́ láyé jùlọ. Èèyàn ti rí fẹ́lẹ́. Ọlọ́wà bá wà dúpẹ́. Tó jẹ́ pé ẹ ó jẹ́ àjẹyó. Ẹ ó tún mi lọ́lẹ̀. Ẹ ó jẹ́ àjẹyó. Bàbá mi lẹ́gbẹ̀ẹ́ mi lọ. Ẹ ó tún mi lọ́lẹ̀. À ń ṣe, à ń kó. Ẹ ó jẹ́ àjẹyó. Bàbá mi lẹ́gbẹ̀ẹ́ mi. Ẹ ó tún mi lọ́lẹ̀. 1, 2, 3, 4. Láti sábẹ́lẹ̀ aláyọ̀ mi. Ẹ ṣe kò dúpẹ́. Aláyọ̀ mi. Ẹ jẹ́ kí ètò kó tẹ̀síwájú. Aláyọ̀ mi ni. Ó dọ̀la ká tó lọ. Aláyọ̀ mi ni. Ó dọ̀la ká tó gùn mí. Aláyọ̀ mi ni. Ẹ ṣe kò dúpẹ́ ẹ fún ìtàn. Aláyọ̀ mi ni. Adúpẹ́ ẹ ṣe o. Adúpẹ́ ẹ ṣé gan ni. Olúwa lànà bẹ́lẹ̀ kẹ́rẹ́. Sallallahu alaihi wasallam. Yumbas. Ajale.